ẹ̀yin ọ̀rẹ́ wa nílé ó mà tún kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí ẹ kú ọjọ́ mẹ́ta iṣẹ́ ń kọ́ ṣára lè ẹ káàbọ̀ sórí ìkànnì Yorùbá Gbode níbi tá a ti ń wo àwọn oríṣiríṣi ọ̀nà tí Yorùbá ń gbà tí wọ́n ń fi ẹ̀kọ́ sí tí wọ́n ń tọ́jú ẹ̀kọ́ tó fẹ́ kọ́ ọmọdé sí tí wọ́n fi ń gbà kọ́ ọmọ lọ́nà tó rọrùn jùlọ tọ́mọ ò ní gbàgbé tó máa dàbí ẹni pé ọmọ ń ṣeré lásán ni ọmọ akànrò pé òun ń kọrin ṣeré ni ṣùgbọ́n bó ti ń kọrin yẹn bẹ́ẹ̀ ni wọ́n ń kọ́ ní ẹ̀kọ́ bí ò bá tiẹ̀ tí ì yé nígbà yẹn bọ́mọ yìí bá ṣe ń gbọ́njú sí tọ́mọ yìí ń dàgbà sí òye orin tí wọ́n kọ yẹn òye orin yìí á wá bẹ̀rẹ̀ sí ní yá ni èmi náà ni olólùfẹ́ yín o Olúrẹ̀mí aya Fọlábí ẹ jẹ́ ká lọ sínú ètò ní àti kúrò lábala literature orin ọmọdé yìí náà látúnṣe ìyẹ̀wò ẹ jẹ́ ká tún wo orin mi àti wo orin ìmọ́tótó nìkan kọ́ náà ń fi sínú orin náà fi ń kọ́ ọmọ tó bá fẹ́ bá ọmọ wí ńgbà míì pàápàá Yorùbá sọ́dọ̀rin wọ́n fẹ́ bá wí ni o ṣùgbọ́n wọn ò ní sọ pé ìwọ ọmọ yìí má ṣe báyìí ìbáwí tó fẹ́ bá wí yẹn wọ́n á kì í sínú orin wọ́n á bẹ̀rẹ̀ sí kọrin yìí fún ọmọ yìí láti lè pé kọ́mọ mọ̀ wípé ṣe la máa ń bá ń wí wípé o gbọ́dọ̀ hurú ìwà báyìí pàápàá jùlọ sí òbí ẹni torí pé lóde òní ọ̀pọ̀ ọmọ gan ò tiẹ̀ ka òbí wọn sí ìyá wọn ò jẹ́ nǹkan kan lójú wọn bàbá wọn ò jẹ́ nǹkan kan lójú wọn Yorùbá bá wò ṣọṣọṣọṣọ náà wá bẹ̀rẹ̀ sí kọ́ àwọn ọmọ wọn wípé ẹ̀yin ọmọ wọn yìí ìyá ni wúrà o bàbá ni jígí yín o bẹ́ẹ̀ ṣe lè fọwọ́ dọyindọyin mú wúrà bí wúrà ṣe jẹ́ pàtàkì sí yín tẹ́ ò sì lè jí lọ́jọ́ kan kẹ́ẹ̀tì ẹ̀ tó jáde síta láì wo jígí bẹ́ẹ̀ náà ni bàbá o ipò tí bàbá wà sí yín nìyẹn o jígí yín ni o wúrà yín tẹ́ sì gbọ́dọ̀ tọ́jú òun náà ni ìyá. Orin ìbáwí Yorùbá wa bẹ̀rẹ̀ àwa mọ àwọn ọmọ wọn ìjókòó wọn ní ẹ̀yin ọmọ yìí ìyá ṣe pàtàkì o bàbá ṣe pàtàkì o ẹ gbọ́ orin kékeré yìí ọmọ tó mọ̀ ìyá rẹ̀ lójú o òṣì yóò tọmọ náà pa orin náà kọ́ àwọn ọmọ wọn yẹn ọmọ tó mọ̀ ìyá rẹ̀ lójú o òṣì yóò tọmọ náà pa ìyá tó jìyà pọ̀ lórí rẹ̀ bàbá tó jìyà pọ̀ lórí rẹ̀ ọmọ tó mọ̀ ìyá rẹ̀ lójú o òṣì yóò tọmọ náà pa. Àbẹ́ẹ̀ rí orin kékeré tí Yorùbá máa ń kọ yìí orin ni o orin ọmọdé wọ́n á fi kọ́ àwọn ọmọ wọn àwọn ọmọ á máa kọrin yìí inú wọn á máa dùn inú wọn á máa dùn inú wọn á máa dùn ṣùgbọ́n bó ti ń dàgbà sí i òye orin ìyá wa bẹ̀rẹ̀ sí ní yé wọn pé ìyá àwọn òṣì ló máa ta ọmọ náà pa tó bá mọ ìyá kí ni túmọ̀ mọ ìyá rẹ̀ lójú ọ̀rọ̀ yẹn jìjù bẹ́ẹ̀ lọ kì í ṣe pé kọ́kàn kó ṣẹ́jú mọ́ báyìí nìkan ni ìyẹn kọ́ o mímọ̀ yẹn ni lójú yìí ọ̀rọ̀ ńlá ni ọ̀rọ̀ tó lóyún ni ọ̀rọ̀ gíríkì ni sáwọn Yorùbá nígbà tó bá káwọn ọmọ wọn lórí ìtàn àwa tú orin yìí palẹ̀ fún wọn àwa ṣe àlàyé orin yìí fún wọn báwọn ọmọ ti ń dàgbà wọn wá mọ̀ wípé ẹni yìí ẹni ẹ̀yẹ ni bàbá àti ìyá àwọn òun ló jẹ́ kí là ń yẹ̀wò lónìí orin ìbáwí gẹ́gẹ́ bí orin ọmọdé tí àwọn Yorùbá fi ń kọ́ àwọn ẹ tún gbọ́ orin náà lẹ́ẹ̀kan sí ọmọ tó mọ̀ ìyá rẹ̀ lójú o òṣì yóò tọmọ náà pa ọmọ tó mọ̀ ìyá rẹ̀ lójú o òṣì yóò tọmọ náà pa ìyá tó jìyà pọ̀ lórí rẹ̀
bàbá tó jìyà pọ̀ lórí rẹ̀, ọmọ tó mọ̀ ìyá rẹ̀ lójú o, òṣì yóò tọmọ náà pa. Ẹ̀kọ́ wo ni àwọn Yorùbá fi ń kọ́ ọmọ wọn nínú orin kékeré yìí? Wọ́n fẹ́ kí àwọn ọmọ wọ̀nyí mọ̀ pé ìmọ́lójú tí à ń sọ yìí kì í ṣe pé ká di ojú wa mọ́ ìyá wa là ń mọ́ lójú o, ṣùgbọ́n nígbà tí ìyá bá ní ọmọ yìí wá lọ ṣe kinní yìí fún mi, tó ní tiyín lẹ̀ sọ yẹn èmi ò ráyè o, kí ló ṣe fóbi ẹ yẹn, ó mọ́ lójú ni. Kí ni Yorùbá fi ń kọ́ àwọn ọmọ wọn? Ìgbọràn sí òbí. Òbí wa, ohunkóhun tó bá ti bá wa sọ, a gbọ́dọ̀ gbọ́ràn sí wọn lẹ́nu. Níwọ̀n ìgbà tá a bá ti gbọ́ràn sóbí lẹ́nu, kí là ń ṣe fóbí yẹn o? À ń mọ́ òbí wa lójú. Tó bá ti ní ṣe yìí, tó ní mi ò ní ṣe, lọ síbí, èmi ìráyè, má jẹ yìí, tẹ̀ní kí n má jẹ yẹn ni mo fẹ́ jẹ, má dìde, ìgbà yẹn gan ni mo fẹ́ wà lórí ìdìde, jókòó, tìyín lẹ̀ ń wí, èmi ò jókòó. Tá bá wá wo àwùjọ wa lónìí, ẹ rí wípé àwọn ìwà ìbàjẹ́ yìí sọdọ sáwùjọ wa látọ̀dọ̀ àwọn ọmọ wa. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni ò ka òbí ẹ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ti rí ara wọn páwọn ti dàgbà ju òbí wọn lọ, kò sí tóbi kankan lè sọ, wọn á lẹ́nu òbí ń rùn, wọn á ní kó bí gbẹ́nu sọ́hùn. Yorùbá ṣe fi sínú orin fún wọn wípé tó o bá ti mọ́ òbí ẹ lójú, tó o bá ti ń ṣe àìgbọràn, ìyà ló máa jẹrú ọmọ náà pa o, òṣì ló máa ta irú ọmọ bẹ́ẹ̀ pa. Ọmọkọ́mọ tó bá ti ń ṣe àìgbọràn. Yẹn ni pé Yorùbá fẹ́ kọ́ àwọn ọmọ wọn pé ìgbọràn ṣe pàtàkì sí ìyá lẹ́nu, sí bàbá lẹ́nu, torí wípé wọ́n mọ̀ ju ọ lọ. Àbájọ Yorùbá ṣe ní kò sí bí ọmọdé ṣe lè ní aṣọ tó, kó ní àkísà tó àwọn òbí rẹ̀. Kí ni ìtumọ̀ nǹkan wọ̀nyí? Wọ́n ní ìrírí jù ẹ lọ ni. Ilé ayé yìí ló bá wọn. Kí gbogbo wọdúrópù ẹ kó kún fáṣọ, kí bàbá ẹ má ní ju 3 lọ. Àkísà tó ti ní kíwọ tó dáyé ń kọ́. Kí làkísà yìí? Ìrírí ayé ló ń jẹ́ bẹ́ẹ̀. Nítorí ìrírí tó ní jù ọ lọ yìí ló ṣe gbọ́dọ̀ mọ́ lójú, ló ṣe gbọ́dọ̀ gbọ́ràn sí lẹ́nu. Ẹ wo àwọn Yorùbá o, ẹ wo ọgbọ́n tó fi ń kọ́ ọmọ wọn lẹ́kọ̀ọ́ nínú orin kékeré yẹn. Ẹ wo ẹ̀kọ́ bàǹtàbàǹtà tí wọ́n rí bọ́nú orin yìí. Ẹ tún jẹ́ ká kọrin náà lẹ́ẹ̀kan sí. Torí ẹ̀yin ọ̀rẹ́ wa tẹ̀ ń gbọ́ mi tẹ̀sí wò mí nílé, mo fẹ́ kẹ́ padà lọ kọ́ àwọn ọmọ wa ní orin yìí o. Ẹ pè wọ́n wá, ẹ jẹ́ káwọn náà wá sórí ìkànnì yìí, kó máa gbọ́ àwọn orin yìí bá a ti ń kọ́ ní lọ́wọ́lọ́wọ́ lórí abala literature yìí, kó máa lọ fi wọ́n sí ìwà, kó máa fi wọ́n sí ìṣe láti ìgbà dé ìgbà. Torí yìí bá ti wá dúró nínú ọpọlọ wọn, ẹ rí i pé títí ikú wọn ò ní gbàgbé orin. Àwọn náà á fi kọ́ àwọn ọmọ tí wọ́n gan tán tiẹ̀ tí ì bí wípé ìbáwí ni o, kò sọmọ kankan tó ń ṣe lòdì sóbì, tó ń ṣe rere lọ́jọ́ ayé rẹ̀. A ò gbọ́dọ̀ ṣe lòdì sí òbí wa. Ọmọ tó mọ ìyá rẹ̀ lójú o, òṣì yóò tọmọ náà pa. Ìyá tó jìyà pọ̀ lórí rẹ̀, bàbá tó jìyà pọ̀ lórí rẹ̀, ọmọ tó mọ ìyá rẹ̀ lójú o, òṣì yóò tọmọ náà pa. Ibi tá wá dúró dé fún tòní rẹ̀. Ẹ̀yin ọ̀rẹ́ wa, ẹ tún bá mi pàdé nígbà mìíràn fún àkọ́tún orin ọmọdé tá a fi ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́. Kó tó dìgbà náà, ojú ò fẹ́ ra kú o, láyọ̀ la ó pàdé.